tó di wípé a kọ́ ilé ẹyẹ ìgbàlódé fún ẹyẹ láti gbé, ó ti níbi ẹyẹ ń sùn tẹ́lẹ̀. Àwọn bàbá wa wọ́n ti ní orúkọ àdáyébá fún àwọn oṣù ilẹ̀ wa kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní pè wọ́n lóhun tá à ń pè wọ́n lónìí. Òṣùpá làwọn bàbá wa fi ń ka oṣù. Kọjọ́dá là ń lò láyé òde òní. Ọjọ́ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ní ìbẹ̀rẹ̀ oṣù tuntun láyé àtijọ́. Bẹ́ẹ̀ sì ni oṣù kan ó lè di ọjọ́ kan, tàbí kó lé ọjọ́ kan, àbí kó dín ọjọ́ méjì. Àwọn bàbá wa wọ́n mọ ohun tó yẹ kí wọ́n ṣe lóṣù yìí yàtọ̀ sóṣù tó ń bọ̀. Ó níṣẹ́ àtìrandíran tó rọ̀ mọ́ oṣù kọ̀ọ̀kan, iṣẹ́ àdáyébá, ìṣẹ̀lẹ̀ tí wọ́n ń ṣẹlẹ̀ lóṣù kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ làwọn bàbá wa mọ̀ láyé àtijọ́. Kódà àwọn oṣù yìí, òwe Yorùbá kan fi hàn bí ìkánú wọn ṣe pàtàkì tó, bí oúnjẹ tí wọ́n ń pọ̀ ńbẹ̀ tó. Ẹ gbọ́ bí wọ́n ti pa òwe ọ̀hún ni. Wọ́n ní ìyàwó tí a bá fẹ́ nínú oṣù Àgà tí ń fi iyán mọlé, yóò bá níbẹ̀ lọmọ rẹ̀ ó jẹ. Òwe yìí fi hàn wá wípé nínú oṣù Àgà yìí, iṣu a máa pọ̀. Àrà tó bá wù wá la lè fi iṣu dá. Àwọn oṣù náà nìwọ̀nyí: oṣù Ọ̀pẹ tàbí Bẹrẹ, Ègùn Àlà, Ẹ̀kọ́, Alẹ́gùn Àgà, Ẹ̀jẹ̀dún, Ẹ̀fàdún, Ẹ̀jọdún, Àrán ọdún, Ẹ̀rin ọdún, Ẹ̀ta ọdún àti oṣù Èdì. Mo nígbàgbọ́ pé bí ẹ bá ń gbọ́ tí wọ́n ń pe àwọn oṣù yìí, ẹ ní lérò wípé wọ́n pọ̀fọ̀ tàbí àyájọ́ àbí asán àbí pògèdè. Ẹ mọ̀ wípé oṣù ilẹ̀ wa òun ni wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀. Bí wọ́n bá dẹ̀ bí ó yẹ ẹ lè fèsì nítorí mo ti kọ́ yín lónìí. Àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ń bọ̀ nípa àwọn oṣù yìí lọ́kọ̀ọ̀kan àtohun tó rọ̀ mọ́ wọn. Ẹ kú ìkàlẹ̀ o.